gbọ ijọba wo la ti fi aye ejiya emi o fe mo ijọba to je sugbon mo fi pali ropo ijọba ta tin kun e loju leni loruko Jesu awon oru fa je pe re gbogbo ijọba ki ijọba to fa aye mi jiya mo fa ya pe ijọba tori eru pe olorun abi tinu omi ijọba tinu agiju abi ta gbede meji orun oni ijọba nla ti de o lati wa gba ijọba ye gbogbo eyin ijọba kekeke o awon oru fa ya pe re.